ẹ̀bẹ̀ là ń bẹ̀ orí aládé o à ń bẹ̀ orí aládé. ẹ̀bẹ̀ là ń bẹ̀ orí aládé o à ń bẹ̀ orí aládé. ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o à ń bẹ̀ orí aládé. à ń bẹ̀ orí aládé o à ń bẹ̀ orí aládé. à ń bẹ̀ orí aládé o à ń bẹ̀ orí aládé. ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o à ń bẹ̀ orí aládé. ẹ̀bẹ̀ là ń bẹ̀ orí aládé o à ń bẹ̀ orí aládé. ẹ̀bẹ̀ là ń bẹ̀ orí aládé o à ń bẹ̀ orí aládé. ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o à ń bẹ̀ orí aládé. à ń bẹ̀ orí aládé o à ń bẹ̀ orí aládé. à ń bẹ̀ orí aládé o à ń bẹ̀ orí aládé. ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o à ń bẹ̀ orí aládé. iná jọdọ orí kókó gbogbo ọmọ tá a bí nílẹ̀ Yorùbá ẹ yá mi létí yín. ó ní bó ṣe jẹ́ kí ṣàwòrò ìdẹ orin ó tó fẹ́ mọ́ rélura wọn. ọ̀rọ̀ ló jẹ́ málàyé tá a fẹ́ fi lára wa lọ́yẹ̀ díẹ̀. ọmọdé ni mí ń tòótọ́ ṣùgbọ́n ẹ fetí àgbàgbọ́ gbólóhùn ẹnu mi. mo fẹ́ pàrokò èdè rẹ̀ wá létí tòwe tìjìnlẹ̀ ọ̀rọ̀ ńláńlá. ẹ fetí ṣèyí àtàrí kẹ́ bá mi gbánà lé ọ̀rọ̀ gbàǹdùgbàǹdù. ọmọ Yorùbá bí ibà sọ wípé káwọn ọmọ Yorùbá rántí ilé kì í ṣọ̀rọ̀ ìjà kì í ṣọ̀rọ̀ ogun kì í ṣe tẹlẹ́yàmẹ̀yà rárá. ìṣọ̀kan òun ìfọwọ́sowọ́pọ̀ àti bílẹ̀ Yorùbá ó ṣe tẹ̀síwájú. tí mo fi ní kárántì ilé kò jù bá ń lọ. mo wá gbóríyìn fún gbogbo ọba tá a ní nílẹ̀ Yorùbá. adé apá lórí bàtà apá lẹ́sẹ̀ àṣẹ apá lẹ́nu ìrùkẹ̀rẹ̀ ajẹjẹjẹ ajẹ adọkínní òpó olé ọba tìrìmọ́lẹ̀. ọmọ Yorùbá mo forí adébẹ̀yìn bó bá ní gbòǹgbòǹgbò tí ń bẹ láàrin àwọn ọba Yorùbá ẹ parí rẹ̀ lọ́wọ́ kan. ọ̀rọ̀ ìjà kan ló wà ńlẹ̀ yìí. àwa ọmọ Yorùbá fẹ́ bára wa sọ èyí tí ń jójú lówó ọ̀rọ̀. ẹ̀yin kábíyèsí ìwà gbogbo ẹ̀yin lọ́lọ́run ọba mi kó gbogbo ẹ̀mí ìlú lé lọ́wọ́. ẹ̀mí ẹnikẹ́ni kò sì ní bọ́ sọnù lọ́nà òdì ẹ ṣàmì àṣẹ. kábíyèsí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ó kan gbogbo ọba Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n. ọmọ Yorùbá àfi kọ́lọ́run ọba bá wa dáwọ́ ọbí dúró ni. kò sógun tó ṣòro ṣẹ́ bí ogun tó dúró sábẹ́ aṣọ ẹni tí ń jani. ọmọ Yorùbá báwo la ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ogun títanra ẹni síjà ẹkùn àti ṣíṣẹ́ oró sí ni lápò. ọmọ Yorùbá lápò lè kó wá jà àwa làásìpò lóko kó wá mu. báwo la ṣe fẹ́ bọ́ lọ́wọ́ títẹ̀ jàǹbá fọ́mọ ẹnìkejì tó fẹ́ gbérí. gbogbo kẹ́kọ̀ọ́wé abẹ́lẹ̀ bá tèèyàn jẹ́ ọmọ Yorùbá mọ̀ yẹn dọ́ba. gbogbo ìwà ìmọ̀tara ẹni nìkan pẹ̀lú ọgbọ́n àrékèrèkè àti àgàbàgebè ọwọ́ ọmọ Yorùbá lẹ́ẹ̀ ti rí. àwọn ìtàn burúkú líle líle tó lè mú kílẹ̀ Yorùbá ó fọ́ sí wẹ́wẹ́ ẹnu ọmọ aládé lẹ́ẹ̀ ti gbọ́. ojú kìí ru ọmọ Yorùbá láti fọ̀tẹ̀ bà nǹkan tó dára jẹ́. bọ́mọ Yorùbá àtàlejò bá ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́ ó tẹ́ ọmọ Yorùbá lọ́rùn. kírun nǹkan bẹ́ẹ̀ ó bọ́ sọ́wọ́ àlejò jọmọ bàbá àtìyá wọn lọ. ọ̀rọ̀ kì í tán nínú àwa ọmọ Yorùbá kí ló dé kí la fẹ́ rí gbà nínú ọ̀tẹ̀. ọmọ Yorùbá ìwà atawẹ́rẹ́ ní fatawẹ́rẹ́ hàn. ó dọjọ́ tá a bá jáwọ́ nínú ìwà gàbàgebè pẹ̀lú ojú kòkòrò yìí ká tó bọ́. kí gbogbo wa wá jọ ta kété sẹ́yìn nínú ìwà àtẹnujẹ àti ìwà àfẹ̀mí nìkan ṣoṣo tí ń da gbogbo ọmọ Yorùbá bí èpè ràyìn. bóyá ìpè àfọ̀njá àtàwọlẹ̀ ló dẹ̀ sí ń jàrán ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́. kí ló dé táwọn àgbààgbà Yorùbá kò rí nǹkan ṣe sí. ẹ̀yin kábíyèsí wa gbogbo àsìkò tó ká fọwọ́sowọ́pọ̀ kẹ́rẹ́ èpè dànù. àwọn ògbólógbò ogun tí ń ja ọmọ Yorùbá lábẹ́ aṣọ lẹ̀ ń gbọ́n. ọjọ́ tá a bá ti dáwọ́ kúrò nínú àwọn nǹkan wọ̀nyí a jẹ́ pé a bọ́ kúrò lóko ẹrú. ìgbà yìí ni gbogbo wa bọ́ lọ́wọ́ ogun àjírẹ̀rẹ̀jà. dípò ká kóra wa jọpọ̀ ká fìmọ̀ ṣọ̀kan àwọn èèyàn káàkà tó dédé kóra wọn jọpọ̀ wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣàtakò ohun rere. ọmọ Yorùbá èé ti ṣe ẹ̀fún bẹ́ẹ̀dì ṣìgánikápẹ́ ni àbí ṣìgo àbí ọ̀gbùn bẹ̀rẹ̀ tí ń ṣe gi ẹ̀bá ọ̀nà. alábàjọ tọmọ Yorùbá fi ń sìngbà lórílẹ̀‐èdè ibi tí wọ́n ti bí wọn bí bàbá wọn. àfi kọ́lọ́run ọba gbà wá. ìdí nìyí tí mo fi ń bẹ gbogbo lọ́balọ́ba kán bá wa dá sọ̀rọ̀ náà. ọlọ́múdọ́mú ìyá ìgbé kò lè gbè wá. ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ la lè fi gbé Yorùbá gòkè àgbà. gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ omi kì í gbàgbé orísun. ẹ má gbàgbé ilé ilẹ̀ Yorùbá tèmi rẹ ní í ṣe. ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ògùn ẹ jẹ́ ká rántí ilé ẹ gbéra ńlẹ̀ dìde ẹ jẹ́ ká múṣẹ́ ṣe. gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì ilé bàbá ọmọ làkúsù ọmọ
ẹ rántí ilé kájọ gbé Yorùbá gòkè àgbà. ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkó ẹ tají gìrì ẹ dìde lójú oorun. ilẹ̀ Yorùbá kò gbọdọ̀ fọ́ sí wẹ́wẹ́. ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ ká ṣàṣàrò. gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun kò sóhun tó dàbí ilé. orísun wa nílẹ̀ Yorùbá kò gbọdọ̀ dẹyọ lójú wa. ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ondo Iléyá ẹ jẹ́ ká tira wa lẹ́yìn ká gbélé tiwa ga. kò sẹ́lẹ́yàmẹ̀yà láàrin àwa ọmọ Yorùbá. ẹ jẹ́ ká rántí ilé ká túnbọ̀ tó ọmọ Yorùbá lé dòndòndòn. ṣùgbọ́n tí ìyá àlù bá ń dún lọ́tọ̀ tálágogo kò fẹ́ bó níṣẹ̀kẹ̀rẹ̀ ṣe tí gúdúgúdú kò fẹ́ gbóhùn alágúdá. Ọlọ́run ọba kò ní jẹ́ kíkẹ́ ìjàngbọ̀n ó bẹ́. ìgbà yìí lọmọ Yorùbá tó mọ̀ wípé iná ń jó lórí oko háhá hìhì. ọmọ Yorùbá rántí ilé. ọba ni mo gbọ́ wípé ó ń pẹ́kẹ́ tí ẹkẹ́ fi ń kú. kábíyèsí ni mo gbọ́ wípé ó ń pokùn tí okùn rọrùn alákejì. ara mi wá rìrì nígbà tí mo gbọ́ròyìn kan àgbọ́dirí mú. mo forókùn tẹ̀pá àrònú omijé ń dà lójú mi. nígbà tí mo gbọ́ ìṣẹ̀lẹ̀ abàmì tó mú kí gbogbo ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé ó rọ́ kẹ́kẹ́ títọ́ ọmọdé tàgbà ìpínlẹ̀ Èkìtì tí a bẹ̀rẹ̀ sí ní dìgbò lura wa. ọ̀rọ̀ òdùn lọ́jọ́ tágbọ̀nrín ńlá jásẹ̀ mọ́tàkútẹ́ lójú ariwo ńlá sọ lọ́jọ́ tí erinmi ńlá lọ lójú omi àbádárìgì. ẹni tó bá débi ẹyẹ agbégbé ń dáró bó bá rẹ̀ sọ níbẹ̀ yóò daṣọ ẹbọra. èèyàn tó bá débi tí kánnakánná pàjá ń já sí bó bá rọṣẹ̀ ó fẹ́ gbárùn ẹ̀tẹ̀. ẹni tó bá débi tí àwọn ẹni ibi parí ìrìn àjò ọba onímọ̀jù àti ọba ẹlẹ́sùn Èkìtì sí bólítọ̀ ń dorí ahun onítọ̀ yóò bomi lójú bíi tótó. ṣé bẹ́yìn ọba lẹ sọ wípé abẹ́rẹ́ alọ́kọ́nù okùn tó dí kí ló wá dé tí kú pẹ̀tà lójú ran. àtọ̀wé àtijọ́ ni wípé mọ́nàmọ́ná lọ́lọ́ògùn lè gbé bọ́lọ́ògùn bá gbé paramọ́lẹ̀ yóò kàn yọnu ìmúùmúná òdi ní ọba aláyé ò lè múná mọ́. ó wá dohun tí wọ́n mú dè lágbẹ̀dẹ gẹ́gẹ́ bí irin. iná ti jó ti lé ọ̀sán yìí wá ibo la fẹ́ ti lọ rèé mọ́ògùn. ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá ikú tó bá ń fojú gbà ẹni òwe ní paásì ni. ẹ̀yin ọba wa ti ń dẹ́sì lé wa ẹ sì ń dójú tìran ọmọ Yorùbá. wọ́n fìbọn podi ní ọba bí ẹni pàgàlà ní gbóṣá. ọmọ Yorùbá ṣe bẹ́yìn lẹ́ni ìṣẹ̀dálẹ̀ lọ́wọ́. ìṣẹ̀ṣe ń bẹ àṣà ìbílẹ̀ ń bẹ nílẹ̀ Yorùbá tó jójú lówó. kí ló dé tẹ̀yin ọba wa ṣe wá fi wá sílẹ̀ fún yà jẹ. ẹ wá ń forí gbogbo wa wewu bíi tọmọ ẹja wẹrẹ tí ń bẹ lómi. ilé ò ṣeé dúró bẹ́ẹ̀ lóko ò ṣeé dúró. ẹ wá kó gbogbo wa sínú àdánwò. bó o gbóná o gbóná bó o tutù o tutù kò gbóná kò tutù àwọn ọba tí wọ́n ń jẹ láyé òde òní. ṣé ẹ rí bó ṣe ń bí gbogbo ìlú títì. ọmọ Yorùbá rántí ilé. ẹ má bínú o bí ọ̀rọ̀ mi bá dàbí èébú létí yín. bí nǹkan bá ń ṣẹlẹ̀ láàrin ìlú wọn á ní ẹ máa nìṣó láàfin. ọ̀pọ̀lọpọ̀ ààfin ọba náà kaná lù nílẹ̀ Yorùbá bí ẹni kaná lu aṣọ àkísà. ọ̀rọ̀ yìí wá dàbí ẹyin tó wà lórí àtẹ tó ń yí kiri. ọ̀pọ̀lọpọ̀ ọba ni ò lè dúró láàfin mọ́ nítorí ìdágìrì. owó àti iyì tó wà lórí ọba lọ̀pọ̀lọpọ̀ ń lù kì í ṣe nítorí aráàlú rárá. ọmọ Yorùbá ṣé olówó ló yẹ kó joyè àbí ẹni tí fẹ́ bá mú tàbí àdúrà bá mú. lásìkò yìí òṣèlú náà wá fi jọba nílẹ̀ Yorùbá. ṣé ẹ wá rí bó ṣe ń han gbogbo ìlú léèmọ̀. ṣé ẹ rò wípé nǹkan ò ní mẹ́hẹ́ ni ọba tó jọba tí ò wọ ìpèbí tó jẹ́ pé inú ọ́fíìsì ìjọba ló ti lọ ń bọ̀ pàṣẹ. ohun tó yẹ kán ṣe wọ́n làwọn ò ṣe é. wọ́n jọba tán wọ́n ní onígbàgbọ́ làwọn. ọba tí ò gbàdúrà tí ò lè gbàwẹ̀ ó dẹ̀ fẹ́ bẹ́ṣù jẹun. àwọn ìṣẹ̀ṣe tí ń bẹ láàrin ìlú ó níwọ̀ ò lè ṣe é torí pé agbára òṣèlú ti dé ó ti wà lórí àpèrè. ọmọ Yorùbá rántí ilé. ọ̀rọ̀ tó ṣàkàlàmọ̀gbò tó fi dẹ́kun ẹ̀rín rín bó bá mú gúnugún kò ní dìde lórí ẹyin. ohun tó má gbàlagbà kìnìún tó fi ń ká gbọ́ngbọ́n nígbó bó bá bó di di ẹtu yóò rà mọ́lẹ̀. ọmọ Yorùbá ṣé bí àjọ àwọn ọba ni wọ́n ń pè ní ìjọba. alábàjọ tẹ́wúrẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wá fokùn wọ́n lé ẹran jogun. àgùntàn wọn fokùn wọ́n lé àgùntàn oyún mọ̀. ẹgbẹgbẹ̀rún àgùntàn tí wọ́n ń bára wọn rìn. àṣé àgbò tí ń bẹ nínú wọn kò tó nǹkan kan. ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá ẹ wá kún ìrìn ẹsẹ̀ yín. ìlú gbóná ilé tokotodo ní lọ́nà ìdẹ̀yìn. ọmọ Yorùbá ẹ rántí ilé kí ẹ sì lóògùn fura gidi. àwọn èèyàn wa tó kù kò ní kọ́ ọmọ Yorùbá mọ́ fìtì ọ̀gẹ̀dẹ̀ ṣòpó olé. ṣùgbọ́n ẹni tó bá fẹ́ sun abẹ́ ilé ọ̀hún kó mọ́sàsùn nara elékùtù ń jẹgi lábẹ́ igi. Ọlọ́run ọba ò ní jẹ́ kí ní ó ṣẹ̀lù wá lórí. ọ̀rọ̀ ti débi tó lóògùn ti ń sà á. ni mo ṣe ní kọ́ ọmọ Yorùbá ó ronú jinlẹ̀ kan ṣàṣàrò. ọmọ Yorùbá epo ni arù lọ́tẹ̀ yìí Ọlọ́run ọba ò ní jẹ́ ó bọ́ fọ́.
àìní bọ́fọ́ńkọ́ ọwọ́ gbogbo ọba Yorùbá ló wà. àwọn ọba wa ti wà láàfin mo fẹ́ fọ̀rọ̀ lọ̀ wọ́n kán bá wa dá sọ̀rọ̀ náà. ṣùgbọ́n kó tó di pé àwọn ọba wa bá wa dá sọ̀rọ̀ yìí ẹ pàdé mi nínú apá kejì apá kẹta apá kẹrin apá karùn-ún nínú àwo ewì yìí ẹgbẹ̀tàlélẹ́gbèje ọ̀rọ̀ ń bá mo kó mo rò ó bọ̀. Kókó Irin Àrìndé lèmi ń jẹ́ ọmọ aródòdó gbogbo lórí ẹṣin ọmọ agẹṣin lọ kẹrùkú iṣẹ́ lóko ní gògó òbírí ibi àti ń wọ́kọ̀ mọ́di ń di erin tá a fọ orú ọbẹ̀ jẹ́ gbẹ̀rin òkèlè onílé ijó ni mí alálèdè ìran ọmọ arẹtí ń mórin nínú orin èmi ni tiyín tòótọ́ Kókó Irin Àrìndé o Agbolohun-Bi-Oje.